ọ̀rọ̀ tí fẹ́ sọ ó lọ sọ́dọ̀ bàbá Olúwo ọba Abdul Rasheed Adéwálé Àkàngbé tèlú àkọ́kọ́ náà pera wọn láwọn ni mo ṣe understand why he call himself tèlú wa he claim to be the reincarnation of tèlú. So bàbá Abdul Rasheed ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé tí mo fẹ́ kẹ́ tún ṣe live video kẹ́ tún fi dá wa lóhùn gbogbo àwọn ìtàn àròbájọ tẹ́ ń sọ yẹn pátá ṣé ẹ lè fi science back ẹ̀ up. Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back. Can you prove that history with us? Ipe ìtàn tẹ́ ń sọ yìí o pé Lámúrúdù kan ló bí bàbá ńlá wa o tó dẹ̀ jẹ́ pé Ifẹ̀ àwọn bàbá wa kọ́ ló tẹ̀ fẹ̀ dó o ibì kan ni wọ́n ti wá ṣé ẹ ní back up ṣé ẹ lè back ẹ up ṣé ẹ lè back àwọn ìtàn yẹn up because téèyàn bá migrate láti ibì kan lọ sí ibì kan àbọ̀ ṣíṣe bàbá mi senior ẹ̀káàbọ̀ yẹn bàbá mi méjèèjì borí yín téèyàn bá migrate láti ìlú kan lọ sí ìlú kan àwọn ibi tó yàn ẹ́ ti kúrò àwọn tó wà níbẹ̀ wọ́n máa sọ story pé àwọn ìran kan o nígbà kan rí o wọ́n kúrò ní ọ̀dọ̀ àwọn it's just like now a ní ìtàn tó link wa mọ́ àwọn Yorùbá tó wà ní Benin Togo káàkiri bẹ́ẹ̀ yẹn ní Brazil bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pípọ̀ náà ní ìtàn yẹn ìtàn táwa ń sọ àwọn náà link ẹ̀ mọ́ra wọn pé àwọn tó wà ní Brazil sì wọ́n ní pé nípa ipa oko ẹrú o ni àwọn fi kúrò ní ibi báyìí ibẹ̀ làwọn ti kúrò o àwọn tó wà ní Togo àwọn náà ń sọ àwọn míì tó wà ní ibi tó wà àwọn tó wà ní ibi tó ń pè Benin Republic kò sí nǹkan tó ń jẹ́ Benin àmọ́ òyìnbó ló dá gbogbo eléyìí lẹ̀ bọ̀ gbogbo wọn ń sọ pé báyìí ìtàn wọn yẹn ń jọra wọn bẹ́ẹ̀ ni àwọn tó kúrò ní ìtàn wọn yẹn ó ń jọ ara wọn ṣùgbọ́n ìtàn tẹ́yìn ń pa kò lórí kò nídìí ìtàn tẹ́yìn ń pa kò ní orí kò nídìí because a ti wà ní age science ẹ lè má sọ tàn tó jẹ́ pé ẹ̀yin sọ ìtàn àwọn tẹ́yìn sọ pé ibi tẹ́ sọ pé ti wá yẹn Lámúrúdù tó ń sọ yẹn kò ní family ni no Odùduwà yẹn kò lẹ́bí kò lára so àwọn ẹbí ẹ̀ yẹn àwọn ẹbí Odùduwà yẹn ṣé gbogbo wọn kó àkúrun ni ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ọba Abdul Rasheed ni ẹ jẹ́ kí n dó sí báyìí ṣé àwọn ẹbí Odùduwà yẹn ṣé wọ́n kó àkúrun ni tí wọn ò fi jáde níbi kankan ní gbogbo ayé pé àwa nìran Odùduwà o ṣé àwọn ẹbí Odùduwà yẹn ṣé wọ́n kó àkúrun ni gbogbo wọn parẹ́ tí ò sí ìyàn kankan nílé ayé tó dìde tó identify ara ẹ̀ pé àwa ní ìran Odùduwà tó lọ jọba nífẹ̀ẹ́ dẹ̀ ní ilẹ̀ Mẹ́kà ẹjọ́ bó náà ti ń dérú adé tí wọ́n ń dé nílẹ̀ wa ibo náà ti ń dé ṣé ẹ̀yin rí àwọn tó ń dérú adé yẹn ṣá no ẹ fún wa ní proof because I need the proof you can't just be telling us history without giving us proof o ò lè má sọ̀tàn fún wa tí ò ní proof and you want us to believe that kò lè ṣẹlẹ̀ our proof is not in Google a ò wá not Google you cannot just tell me pé kí n lọ ka Google page bí Google òṣìbò nìyẹn ìgbà tí o ti sí Google àwọn èèyàn ti ń sọ̀tàn give me a proof prove it àwọn at least bá ṣe wá ń sìn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kì í ṣe Nàìjíríà nìkan la wà sí kì í ṣe Nàìjíríà nìkan ìran wa wà káàkiri gbogbo a spread all over the world nípasẹ̀ slavery àtúwá ní àwọn èèyàn wa tó lọ tí tentacle wọn lọ káàkiri gbogbo àwọn bàbá wa tó lọ sóko ẹrú nígbà náà wọ́n ṣàsọ ìtàn fáwọn ọmọ wọn táwọn ọmọ wọn pass ìtàn yẹn from one generation láti generation kan at least generation àwọn tó lọ sóko ẹrú sí wọ́n ti ń lọ sí generation 4 sí 5 gbogbo àwọn tó lè lọ sóko ẹrú yìí kò sẹ́ni tó sọ ìtàn pé wọ́n wá láti Mẹ́kà yàtọ̀ sí ọ̀dọ́ títí wá tí àwọn colonial master ìtàn tí colonial master kọ fún wa o àwọn colonial master ló kọ o àwọn tó wá lọ sóko ẹrú wọ́n wá rò pé ìtàn tí a ní lọ́wọ́ ó yàtọ̀ sí ìtàn tí wọ́n ń sọ nílé wọ́n wá lọ ṣe DNA research ìgbà tó wá lọ ṣe DNA research torí ayé ta wà ń sìn àti wà ní ayé tó ti wà advance tó jẹ́ pé tẹ́ bá ṣe DNA yín á sọ origin yín kò ń ṣe pé kò máa sọ pé bàbá nìkan tẹ́ bá fẹ́ ṣe ancestry DNA á sọ gbogbo ìran tó wà related mọ́ yín ancestry DNA á sọ ìran tó wà related mọ́ ìran yín so ńgbà tí gbogbo wọn lọ ṣe DNA àwọn ọmọ ọkọ àwọn míì gan ti di great scientist wọ́n tó bá ṣe DNA wọ́n sọ pé Ifẹ̀ àti Benin Republic ní orísun wọn ti bẹ̀rẹ̀ ìpínlẹ̀ wọn nìyẹn o DNA wọ́n sọ pé either you are there from southwest Nigeria and Benin Republic ibi tí DNA research gbé àwọn èèyàn wa tó lọ sí oko ẹrú pé wọ́n ti wá nìyẹn ibi tí DNA sọ pé wọ́n ti gbogbo wọn ti wá nìyẹn wípé orísun wọn DNA ò sọ pé wọ́n wá láti Mẹ́kà
kò sọ pé wọ́n wá láti Iraq homeland Abraham, DNA ò sọ bẹ́ẹ̀ bí Ibrahim tí wọ́n sọ fún wa. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé but ẹ̀yin wà lórí àpèrè ẹ̀ ń sọ ìtàn ẹ̀ ní ìlàmúrúdú. Kí ló ń jẹ́ ìlàmúrúdú? Because even àwọn tó kọ ìtàn Nimrod, àwọn rabbinic Jews wọ́n ti debunk ẹ̀ pé kò sí Nimrod ò exist. Wọ́n ti sọ pé Nimrod kò sí existent kan fún Nimrod because wọ́n ṣe gbogbo findings ni àwọn Jew ṣe. Tel Aviv University ojoojúmọ́ ni wọ́n ń ṣe research lórí history because wọ́n ní history wọ́n wà adulterated because Talmud àwọn àti ìtàn tí Rome padà kọ wọ́n ní wọ́n fi kó bá àwọn náà, wọ́n fi kó bá orísun wọn, and because of that wọ́n ṣe research. Kò sí wọn ò rí existent pé Nimrod tiẹ̀ wà rárá, kò sí Nimrod, kò sí existent Nimrod, kò sí proof ẹ̀, kò ní proof of existence tó lè connect pé these are his descendants o. Kò ní proof of existence ìyẹn Nimrod tẹ sọ pé òun ni baba ńlá yín ni o, pé òun ni baba ńlá baba tèmi, kì í ṣe baba ńlá ti ní o mọ̀, torí mi ò rò ẹ̀ ń ṣe direct descendant ọmọ Odùduwà, torí Odùduwà kò ṣe incest fẹ́ pé bóyá ó bímọ táwọn ọmọ ẹ̀ ọkùnrin àtobìnrin bára wọn sùn. No, àwọn ọmọ Odùduwà wọ́n fẹ́ ọmọ Ọbàtálá, ọmọ Odùduwà fẹ́ Ọbàtálá, ìmí ìfẹ́ ọmọ Ọ̀rúnmìlà, ìmí ìfẹ́ ọmọ Ògún, ìmí ìfẹ́ ọmọ Ṣàngó, ìmí ìfẹ́ bọ́n ṣe yẹ̀bi Ṣàngó ayélẹ́gbẹ̀ẹ́ ọ̀run, ọmọ àwọn òrìṣà wọn yẹn náà ni wọ́n fẹ́, èyí tó jóbìnrin àwọn tó dẹ̀ jọkùnrin wọn intermarry. So kì í ṣe pé Odùduwà bímọ táwọn ọmọ ẹ̀ ń bára wọn sùn. No. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé so anybody mo tún fi gbogbo ẹnu sọ Ọ̀yọ́túnjí wà l'Amẹ́ríkà ń bẹ̀, àwọn ọba dé fún mi ìgbà tí wọ́n máa ṣe DNA wọn Ifẹ̀ ló ti wá, kò wá láti Mẹ́kà. Adẹ̀tún a ní àwọn ní Yorùbá villages ní South Americans tó dẹ̀ yẹ pé DNA àwọn pípù yìí kò líìkì mọ́ Mẹ́kà rárá. Ẹ mọ̀ káwọn gbogbo àwọn èèyàn tó lọ sóko ẹrú ìwà bí wọ́n ti di òyìnbó, they behave like òyìnbó. Bóyìnbó ṣe wà lẹ́ni àwọn Britain bó ṣe tí ìjọ tó bá sọ pé DNA wọn pé India ló ti wá, ìjọ ìnáwó máa change history wọn pé India làwọn, wọ́n máa fi India kún kínní wọn bóyìnbó ṣe ń ṣe nìyẹn. Nígbà táwọn pípù yìí máa ṣe DNA wọn ò sọ pé wọ́n wá láti Mẹ́kà. The only DNA tí wọ́n náà rí lára wọn tí wọ́n ní wọn ò tí ì mọ̀ bí tán ti wá ni wọ́n ní ghost DNA, pé DNA yẹn ò sí ní ẹ̀tì yìí. The DNA cannot be found on earth. Wọ́n ní DNA yẹn wá from another hidden planet unknown tó wà lára àwọn èèyàn wa, àwọn ọmọ ìyá wa tó lọ sóko ẹrú, àwọn èèyàn wa tán ṣe DNA. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni with that táwọn èèyàn wa lọ sóko ẹrú, torí DNA kì í change, the dominant gene Odùduwà ó máa wà lára gbogbo ọmọ Odùduwà forever ni. Ẹni ọkùnrin gbogbo tó wá ti wá from that lineage ọkùnrin ó máa wà lára wọn ni, the same DNA yẹn ni. Dominant gene Ọbàtálá ó máa wà ní ara àwọn ọmọ Ọbàtálá lọ ni. Dominant gene àwọn ọmọ Ògún ó máa wà lára àwọn ọmọ Ògún lọ. Dominant gene àwọn ọmọ Ọ̀rúnmìlà ó máa wà ní ara àwọn ọmọ Ọ̀rúnmìlà. Dominant gene àwọn ọmọ Ọ̀ṣọ́-Òṣì, àwọn ọmọ òrìṣà oko, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ Èṣù Láàlú, dominant gene ni wọn ó máa wà lára ọmọ wọn. tó yẹ pé tó bá ti ṣe DNA yẹn wọ́n ti mọ̀ pé ọmọ Èṣù ni ó bí ẹni yìí. DNA dominant gene tó ti wà lára Èṣù yẹn òun ló máa wà lára gbogbo àwọn ọmọ ẹ̀, àfàwọn ọmọ obìnrin tó bá cross, torí pé DNA then dominant gene is decided by men, ọkùnrin ló ń decide dominant gene. Wọ́n máa rí trait gene Odùduwà náà ní ara àwọn ọmọ yẹn but wọn ò ní rí dominant gene. That's why tó fi jẹ́ pé gbogbo wa ń sìn tó bá ṣe DNA wa, àwa tá a jẹ́ ọmọ àwọn alálẹ̀ yẹn, gbogbo DNA àwọn ancestors yẹn náà máa rí lára wa pátápátá. But ẹni tó bá wá jẹ́ dominant gene nínú tó wá jẹ́ òun ní dominant gene ìyẹn gangan wá ní ara ẹ̀ láti wá, but dominant gene yẹn gangan tó máa show pé bàbá but tó bá ṣe DNA gbogbo wa pátá, gbogbo DNA àwọn ancestors yẹn ló máa wà lára wa nítorí pé lórí pé wọ́n cross, wọ́n marry àwọn ọmọ wọn, marry ara wọn, so gbogbo wa la ní DNA gbogbo àwọn orúnmọlẹ̀ yẹn pátápátá, gbogbo wa la ní DNA Ògún tó bá ti jọ́ ọmọ ọkọ ní ẹ̀ ò tí ì ṣọmọ àlè, gbogbo DNA àwọn òrìṣà yẹn ló ní pátápátá. Wà á ní Ògún, wà á ní ti Ṣàngó, wà á ní ti Ọya, gbogbo wọn ló wà lára wa. Bọ̀ ẹnìkan ló máa carry dominant gene yẹn gbà mí o, kò wá mí kó máa fìwà jọ Ọ̀rúnmìlà, ó lè lọ mú wa Odùduwà gan. Ó tún ní bọ́n tún ṣe máa DNA yẹn nínú DNA chart yẹn. So kí ni mo gbìyànjú láti sọ ni pé tí Olúwo ò bá ti lè proof ìtàn ẹ̀ pẹ̀lú archaeology, ṣé ní gbogbo àwọn mùmú tẹ́ kójọ tẹ́ ń rojọ́ fún yẹn, gbogbo àwọn boys yìí máa tó gbọ́n, scientific age la wà, ayé science, ṣé àrò káwọn ẹ̀ máa gọ̀kú ni? Wọ́n ò lè gọ̀kú scientific age la wà. Àwọn gbogbo àwọn youth wa
tẹ́ rò pé wọ́n fi religion brainwash gbogbo wọn ló máa padà wake up torí ayé science la wà. We are in scientific age. So anybody mo tún fẹnu sọ anybody tó ń gbé ilẹ̀ káàrọ̀ àjíire lẹ́ni tó ń gbé nílẹ̀ wa tí dominant gene ẹ̀ bá wá láti Mali, Senegal àbí Niger kì í ṣe original. A jẹ́ pé àwọn foreigner tó wá tí wọ́n naturalize ni wọ́n, àwọn foreigners tí wọ́n wá tó bá dẹ̀ máa wo gene wọn bẹ́ẹ̀ yẹn gene wọn ò ní sọ pé ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀ pẹ̀lú DNA research, kò ní sọ pé ọ̀dọ̀ wa ni orísun wọn ti wá. DNA yẹn máa lọ sí orísun ibi tí wọ́n ti wá. Ó máa link ó wà lọ́dọ̀ wa ọ̀bọ̀ DNA wọ́n máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ lọ Mali, ó máa sọ̀rọ̀ Senegal. Tó bá jẹ́ pé India ni bàbá ńlá wọn ti wá, DNA wọ́n máa sọ̀rọ̀ lọ síbẹ̀. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé in that situation irú àwọn yẹn á jẹ́ pé àwọn yẹn tó bá jẹ́ pé ẹni ọba tó bá wà lórí ìtẹ́ tó bá ṣe DNA tí DNA kò wá láti ọ̀dọ̀ àwọn bàbá ńlá wa tó lọ wá láti Mali àbí Senegal, á jẹ́ pé ọba yẹn kì í ṣe ojúlówó. Á jẹ́ pé ọba yẹn á jẹ́ pé àwọn àlejò ẹlòmíì ló bá ya ẹ̀sùn kán bí sílé ọba. That's it. Torí pé gbogbo orí ìtẹ́ àwọn bàbá wa àwọn ancestors wa ló ní gbogbo àwọn ọba wa their DNA belongs to Ògún, Ṣàngó, òrìṣà ńlá, Ọ̀rúnmìlà, Ọbalúayé, Ọ̀ṣọ́-òṣì, Ọ̀rànfẹ̀ onílé iná, Odùduwà, àti àwọn bàbá yẹn gbogbo àwọn ọba wa pátápátá nǹkan tíbi tí DNA wọn ti wá nìyẹn. DNA wọn àtàwọn tí mi ìrántí dárúkọ torí tẹ̀ máa ń ṣe program èèyàn máa ń gbàgbé orúkọ gbogbo àwọn ọba wa that's where their DNA come from. So ẹni ọba tí ọba ti tí DNA ọba ti connect ìkọ̀ọ̀kan nínú àwọn ancestors yẹn ọba yẹn ò kì í ṣe ojúlówó. Mi ò sọ pé ọmọ àlè lolúwo I'm just saying I'm making reference pé ẹni ọba èmi ò pé olúwo lọ́wọ́ àlè o, èmi ń sọ ọ̀rọ̀ sáyẹ́ǹsì ni mò ń sọ o. Ẹni ọba tó bá ṣe DNA ẹ̀ tí dominant gene ẹ̀ tí ó bá wá látara Ògún kó wá látara Ṣàngó kó wá látara Ọ̀rúnmìlà, Ọbàtálá, òrìṣà oko, Ọ̀rànfẹ̀ onílé iná, gbogbo àwọn bàbá yẹn Ọbalúayé, Èṣù láàlú àti àwọn tí orúkọ wọn sá lọ lórí mi ń sìn Ọ̀sanyìn anybody tí DNA ẹ̀ tí ó bá ti wá láti ọ̀dọ̀ wọn á jẹ́ pé that person ọmọ àlè ni. Mo sọ́ọ̀rì á jẹ́ pé bóyá ìyá ẹ̀ nìyẹn ó ṣàgbèrè ẹlòmíì ló bá sùn tó gbé ọmọ yẹn tó gbé fún fámìlì yẹn ẹ ṣe ọba olúwa yóò àfòmọ́ Olódùmarè ẹ ṣe á jẹ́ pé ọmọ àlè ni ẹnìyẹn ò kì í ṣe indigenous person. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀jẹ̀ máa ń rùn tí blood èèyàn tí ò bá connect mọ́ ilẹ̀ téèyàn wà ẹnìyẹn máa betray ilẹ̀ yẹn kò ní lóyà sí ilẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ lágbára gan. Olóyìnbó ṣe máa ń sọ pé blood is thicker than water pé ẹ̀jẹ̀ lágbára. Ẹ mọ̀ pé ẹ̀rẹ́ ẹlòmíì á pàdé ẹbí ẹ̀ kò dẹ̀ ní mọ̀ á dẹ̀ bẹ̀rẹ̀ sí love ẹ̀ kò ṣe é rí pé tó bá ní ẹ̀jẹ̀ ilẹ̀ bí ilẹ̀ yẹn ò ṣe ní bàjẹ́ ló máa wá but ẹni tí ò bá ní ẹ̀jẹ̀ ilẹ̀ yẹn bí ilẹ̀ yẹn ṣe máa bàjẹ́ la máa wá nítorí pé kò carry blood àwọn ancestors yẹn kò ní ẹ mọ̀ pé ẹ tó bá ní DNA èèyàn nǹkan kan wà tó jẹ́ tó máa ń connect ancestors mọ́ àwọn ọmọ Ọlọ́run ló ṣe kò ń ṣàwa ló ṣe. Yes àwa tó ń pè sí wọ́n bí wa sínú ẹ̀sìn míì ẹ̀sìn Abrahamic religion ọ̀dọ́ bí gbogbo wa sí òun dẹ̀ la fi gbogbo ayé wa ṣe láti kékeré bọ̀ ẹ́rì gbà tá bẹ̀rẹ̀ sí ní ṣe research tá a rediscover ara wa pé ọmọ àwọn onílẹ̀ ni wá ẹ́rì bó ṣe ká wa lára pé ẹ̀yàn bàbá wa ò gbọ́dọ̀ bàjẹ́. Àwọn míì tó ń ṣépè fún wa ń sìn ìjọ táwọn náà bá tún wake up tó bá tún rí pé ṣé ọmọ lágbájá báyìí ni mí ẹ̀rí pé wọ́n tún dìde pé ẹ̀yin bàbá wọn ò gbọ́dọ̀ bàjẹ́ ẹ̀yin bàbá wọn ò gbọ́dọ̀ bàjẹ́. Nǹkan tó ń pè ní ẹ̀jẹ̀ nìyẹn. Ẹ̀jẹ̀ ó máa ń speak ẹ̀jẹ̀ máa ń speak ẹ̀jẹ̀ yẹn máa ń speak ẹ̀jẹ̀ àwọn ancestors ó máa ń speak ó dẹ̀ ní agbára gan ó ní agbára gidi gan so ẹ̀jẹ̀ àwọn ancestors máa ń speak ó máa ń ní agbára so ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. This is ODUA TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.